بن زيد مسجد الحميدي بن زيد الدهلاوي مسجد الحميدي بن زيد الدهلاوي idan leko wato ni ninu mashalasi auna ni idan leko lori tira alqaul almufid ala kitab altauhid alqaul almufid ala kitab altauhid ara to samfani lori tira altauhid tira alqaul almufid ala kitab altauhid eleeti amanka luni ninu dan leko wato ni تيرا فاوى افاقبه هناني تيرا افاوى العلامه الشيخ الفقيه الاصولي العلامه النحرير محمد بن صالح العثيمين رحمه الله عليه اوانوا شتيراي تنفي شرح لوري تيرا كتاب التوحيد تيرا فاوى العلامه المجدد امام الدعوه شيخ الاسلام محمد بن عبد الوهاب بن سليمان النجدي التميمي وباني مجدد القرن الثاني عشر مجدد القرن الثاني عشر أولا لما بقى الله سبحانه وتعالى لو أجابي ونساء لا تفو إلي الله وباما لا تفو إسي الله وباء الله سبحانه وتعالى ما لا تفو أو جوما ني 12th century 12th century century eleke jila onlolo ba Allah subhanahu wa ta'ala lu baba lati foilema lasiko yen asiko ile olohun ba Allah subhanahu wa ta'ala lu gbe baba Muhammad ibn Abdul Wahhab dide lati se ise tajdid lati se ise iso esin olohun ba di tuntun fo esin olohun ba Allah subhanahu wa ta'ala ma di totun nba to ye si pe awujo najd lasiko yen awujo to ti baje ni won baje min jihati alaqida bakana won to baje min jihati dunya won baje min jihati almu'taqad wa min jihati dunya labala di sokan biya ebo wa nbe gan ebo po nbe gan فساد شل امبغا من جهه المعتقد لا بلا دي سكن لا تي سو اسين الله با الله سبحانه وتعالى دي توتون لا وجو نيغبا ين الله با الله سبحانه وتعالى كو سان ولسان اولوري جزاء الله عنا وعن الاسلام خيرا Ọlọrun ba le kira ko ba san lesson olori ko akoba ko san won lesson olori fun ise ti won se fun Islam. Ọlọrun ba Allah subhanahu wa ta'ala ko ti tori ori pa won ninu esin Islam ko san won ni esan olori. Ko san won lesson ko ba fo awujo ti wa na ma ko ni bi awon fasad eleyi ti o nlo lawujo ti wa na. Al fasadu min jihati al mu'taqad. Ibaje labala di sokan wal fasadu min jihati dunya bakana ibaje labala ayi awujo ti baba Muhammad ibn Abdul Wahhab ton di sise biro awujo ta wa yi ni bawujo ise baje iru awon fasadul mu'taqad eleyi tun sele lawujo wa yi iru ena lo sele lawujo ti wona tori pe lasiko ti wona ni awon adriha awon sare ti won ma ti won ma ti won ko bi ile ti won de ma bi ile ti won ma ile le lori opo lawujo lawon asiko yen na to le je pa awon sare yi awon eyan lo be won lo npe awon to wa nu sare yen awon eyan lo won lo be won lo njeje fa awon to wa nu sare yen won lo npe ran fa awon to wa nu sare yen awon eyan lo be won lo ntoro shafa'a lo wa awon to wa nbi sare yen ati be lo gbogbo awon eleyi bayi gbogbo awon alaye lari bayi نعم ترى القول المفيد هنا لما كان عليه بلوغ الله سبحانه وتعالى لا تجوي قد ويهرب
بل أراد من والده أن يوافق أمر ربه بل أراد من والده أن يوافق أمر ربه وهذا من بره بأبيه وطاعته لمولاه سبحانه وتعالى وانظر إلى هذه القوة العظيمة لقمي قاتيا سيو باستا وسيرومبا ما جاء مترومبا سبحانه وتعالى بكالي تافي ما يقع سيو بيوا ما جاء مترومبا مترومبا الله أعبر يقال أمبوسي بوسي كتوا جسو بي أسيطان وبيوا تنقوا ويواني كتوا جسو بي أسيرومبا نغني ase to ba le gba pa won lawon le pa wa ase olorun ba o le pa wa ka te la se olorun ba mo subhanahu ta'ala e ya ko le te la se olorun ba lara o biyan ka ke ko lara anabi isma'il alayhi salatu wassalam ba lu bo ye se daada si baba ni te la se baba yan ninu le se daada si baba yan ni nigba ti a se baba yen ti o ba ti tapase olorun ba allah subhanahu wa ta'ala ka te la se baba wa nigba ti a se baba wa tapase olorun ba ka te la a se mama wa nigba ti a se mama wa ba ti tapase olorun ba allah subhanahu wa ta'ala ninu te la se olorun ba ni tori pe olorun ba allah subhanahu wa ta'ala pa wa la se ka te le awon mejeji ka de se daada si won olorun ba le ke la pa wa la se ka se daada sawon bi wa mejeji a de mo si kini a gbọdọ ma se won a gbọdọ ma se won a gbọdọ ma saburu si won a gbọdọ ma sa ileko si won a gbọdọ ma sa iloro si won lenu wa hadha min dirrihi bi abihi ingati anabi ismail se yi ninu daada to se si baba re wa ta'atihi li mawlahu subhanahu wa ta'ala bakana itelasi olorun ba oba tun da to je oga re itelasi olorun ba allah subhanahu wa ta'ala oba to da oba mimo oba to da ona ni kan ti anabi ismail se yi wanzur ila hadhihi alquwwati alazimati ma al'timadi ala allah fi qawlihi wani wana wa wu ko da runsi agbara to tobi wu agbara to tobi tolorun ba le gara fun anabi ismail wana runsi wanzur ila hadhihi الى هذه القوه العظيمه وانظر الى هذه القوه العظيمه وانا هو كودرنسي اغبار توتبي مع الاعتماد على الله في قوله مع الاعتماد على الله في قوله توتو باكو اغبار توتبي تو باكو ما اغبار لي الله با الله سبحانه وتعالى agbara to tobi papo mo igbara le olorun ba allah subhanahu wa ta'ala wona wu nkan ye wu agbara to tobi to wa nibi oro yi mo olorun ba allah subhanahu wa ta'ala o si fun anabi ismail ni agbara igbagbo to tobi pelu igbara le olorun ba allah subhanahu wa ta'ala fi qawlihi nibi gbolo ti anabi ismail so nibi gbolo re to fi si fun baba re pe ستجدني إن شاء الله ستجدني إن شاء الله أري الاعتماد على الله كجورة لتبع بابا من أفو كبالي ماشي أتو جيني أتو في إنكان يأتي صدو نوم با أتو مبارا لي نوم با إن شاء الله تريد إنكان يوشي إنكان تورو يالي ربين يوليشي كود ديلي تنقل لتنقل يماريشي ما yẹn lè rò pé a máa lè ṣe tó bá dò tó tán kéèyàn má lè ṣe máa kéèyàn fẹ́ sẹ́rí padà kí ṣe tọ́nu fẹ́ kó fẹ́ kọdíyàn ọba gbára lé ọlọ́run ọba allah subhanahu wa ta'ala bí kọ́ ní insha allah ṣàtẹ̀jídù ni wàá rí mi rẹ bàbá mi insha allah tọ́nà ọba lè kẹ́lá bá fẹ́ mina sọ́bírì ninu awon ti o se suru lori adanwo olorun ba allah subhanahu wa ta'ala ewu eko ewu agbara to tobi pelu igbara le olorun ba allah subhanahu wa ta'ala woni fasinu fi qawlihi satajiduni fasinu fi qawlihi satajiduni sini to wa ni bi
gbolohun re to so pe satajidu ni tadullu ala tahqiq won ni sin yen o n toka si wi pe o n fi oro yen rin le pe bo won se se ni yen sinu yen o n toka si at tahqiq ifi oro rin le o n foro yen rin le ni pe ohun se wa huwa ma dhalika lam ya'tamid ala nafsi to ti pe o fi orin le bo won se nkan yen o da loju pe won se o de fi orin le to ti be ko gbara le emi ara re turupo mo pe emi o se gbara le nkan le yi pada nkan le yi pada laarin kaseju kayaju seto le se kini seton le se o le wole si yan lara olorun ba le gba ko yawa ya seton tori e de ba fe se nkan kan koda ki nkan yen da yan loju pe yan fe se to ba si je skin nkan ti yan pada ma se leyin igba ti yan ba so ota ni eyan ni pe lojo waju al mustaqbal yan wa le je al mustaqbal al qareeb o si le je al mustaqbal al ba'eed o le je al mustaqbal al qareeb o si le je al mustaqbal al ba'eed ojo waju to sunmo abojo waju to jina ta ba ti be se nkan be eko islam ni ka ma se insha allah wala taqulanna li shay'in inni fa'ilu dhalika ghadan illa an yasha allah ema ma so pe se nkan lo la ma life insha allah so ema ma so pe in se nkan bayi lo la in se nkan bayi lale in se nkan bayi nigba bayi in se nkan bayi to baya illa an yasha allah afike ma fi insha allah so tori pe awa ko da nira wa eni wa gan awa ko la ni okan wa awa ko la ni so olorun ba lo subhanahu wa ta'ala lo ni ka pa lori awon kan won yi so te ba fe ni quwwatul i'timadi ala allah subhanahu illa gbara ka gbara le olorun ba allah subhanahu wa ta'ala kiyama le kini kiyama lo buru insha allah inshallah ta'ala ye kizi pa fi paro pa ni se tori pe aileko ti po lawujo wa ni sibayi te ba ti riyan to so pe inshallah e ma fo kan bale ni nkan yi ko ni se ni en ko se pe mo sa so pe inshallah abi a se gbo ke mo so pe inshallah ni se mo fi inshallah si so amun yan ma fi paro lawujo wa ni ta ba de ti gbo le ni yan kan lawujo wa nbi in ta ti nti o wa so wa lo fa ni pe e ma fo kan si o e ma focus you say na gbo to so pe insha allah wallahi ko se bo se ri ni lodo awon ti won leko lodo awon eleko lodo awon ti won je uberu olohun ba allah subhanahu wa ta'ala awon ni olohun ba awon ni re ko se bo se ri ni ko se ba awon se ma lo ni awon ma lo lati fi gbara le olohun ba ni lori ti won ti mo ipa won o se ton ti mo pe awon o se o ti wa nu emi won o si da won loju pa won o se sugbon tori pe àwa kọ́ la ní kápá lórí ẹ̀mí ara wa àwa sì kọ́ la nira wa wọ́n wá ń lo gbólóhùn yẹn láti fi gbára lé ọlọ́run bá pétó torí pé má ṣe ìtàkà náà wáyé lámàṣá wà má ṣe ètò ìlàǹtà àṣà lámúyàkún kọ́lákọ́ta lùbádà àlàmà àlìmta fàfíìlìmì yẹjìrì fàtà wà lùmùsìn afani ma shi takana wa illam asha iti wo lohun baba fe oni o ma be wa illam asha ibi o ba ma fe wa ma shi tu illam ta asha lam yakun iti bi ba de fe illam ta asha lam yakun ti wo ba fe be nkan yo le ri be nkan yo le sele temi ba fe ti wo ba fe khalaqatal ibada ala ma alimta iwọ lọ́wọ́ bá kọlákọ́ta ìbáda ọdá àwọn ẹ̀rú rẹ aláàmà àdínta lórí tó ti mà síwájú kò tó dáwọn ẹ̀ fàfíìlìmì yẹjìrì fàtà wà lùmùsìn fàfíìlìmì nínú mọ́ lọ́wọ́ bá yẹ yẹjìrì fàtà wà lùmùsìn o náà ni ọ̀dọ́ ti ń lo ìṣẹ̀lẹ̀ ayé rẹ̀ bí ṣe ń lọ bí ṣe ń wọ̀ inú mọ́ lọ́wọ́ bá ni mọ́ lọ́wọ́ bá ti ó ti ṣáájú bá ṣe lò ní wa bá ṣe lò ọ̀la wa iye àsìkò tá lò láyé níta jẹ níta mu èdè atẹ́kùn táàmì fàfíìlì ẹ̀ ń lè yẹ jírí ìfàtà wà lùmùsìn.
ففي العلم يجري الفتى والمسن نينو مولاه با اونا ني اودو لو تين لو سمي لو تين لو بي نا ني اغبالاغبا تو تي لوجو لوري نينو مولاه با نا ني غوي سو awon ni mima awon ojogbon awon oluberu olorun ba allah subhanahu wa ta'ala won mo bi pe wa ma tashauna illa an yasha allah rabbul alamin wa ma tashau ni dan kankan fe gbogbo nje si fe yan o le ri be ko le ri be se fe illa an yasha allah afi to olorun ba ni gba fe ko ri be rabbul alamin o ba gbo agba laye oni ndari gbo agba laye ile je pa wa na wa nu awon agba laye yen oni ndari e oni ndari wa anabi ismail so pe satajiduni insha allah min as-sabiri so wani wa ma wa huwa ma dhaliki lam ya'tamid ala nafsihi wa huwa ma dhaliki lam ya'tamid ala nafsihi to nti wi pe anabi ismail fi rele bo wo se nkan yen o fi nkan yen le bo wo se to nti be ko gbara ni emi ara re bal ista'ana billahi fi qawlihi dipo be kaka be o tun gbara o tun wa olorun ba leyin ala mashi o n wa yiran lowo lodo olorun ba o n wa yiran lowo olorun ba lori ti o fe se yen bi ko olorun ran lowo ko ji ko le se fi qawlihi نبي بوري نتو سوي بي ان شاء الله وامتثالا جميعا وامتثلا جميعا واسلما وامتثلا جميعا واسلما اوا ميجيجي ني وان جو سي كيني نو جو تيلاسي اولون با النبي ابراهيم تيلاسي اولون با تولون با بارو ني اوما ري تولون في داو بلا النبي اسماعيل ني تيلاسي اولون با ogba fun ase olorun ba ti olorun ba pa baba re pe ko lo leun lori wa aslama ami je jo gba fa won jo juwo le won ju pa ju se le fa se olorun ba allah subhanahu wa ta'ala adan wo le ba ke yan bi ma pelu ogbo ke yan fi agbalagba ara bi ma ko lo tun wa pa yan lase le ke yan ju omo yan folorun ba allah subhanahu wa ta'ala taluli taluli dawo enikan ni mo ta dawo re gba olohun mo ta dawo re gba olohun mo ta dawo re gba olohun mi o ta dawo re gba olohun anabi muhammad lo le gba dawo mo ta dawo re gba olohun wala nabi ni taluli gba dawo iku oma ma fi ba mi wi ko wa so po fi sadawo ni iku oma ma fi sadawo n o ta dawo re gba olohun oni ko lo ma fi ku oma ba mu wi ko wa so po fi sadawo ni n o ta dawo olohun ba allah subhanahu wa ta'ala gba olohun ba ku sanu wa àwọn ẹni ọlọ́wọ́ bá lọ́sùn fánà tààdá ọlọ́wọ́ bá máa dánwò wò kódà àdáwò wọn máa ń gagan anábì ní aṣádùn náà sí bàdá al-ambiya àwọn tádàwò wọn ní agbára jù tọ́lọ́wọ́ bá lè gá máa ń gbé àdáwò tó ní agbára jù bá àwọn anábì ọlọ́wọ́ bá fún al-amsal fal-amsal anábì ní lẹ́yìn tí wọ́n àwọn tó bá tó ṣe kí ni àwọn tó bá tó jọ wọ́n nínú gbàgbọ́ jùlọ àwọn tó bá tó jọ wọ́n jùlọ nínú gbàgbọ́ àdáhùn tí wọn náà tún máa ń tóbi torí kí wọn jọ àwọn ànẹ́bí ọlọ́run bá ní ìgbàgbọ́ nínú ẹ̀sìn yóò tọ́lá rọ́lá jù wà ní àkọ́dìrí ìmáàlì ọlọ́run bá máa dẹ́ ẹni kan wù á máa dẹ́ ẹni kọ̀ọ̀kan wù lórí gbígbàgbọ́ rẹ̀ bá ṣe tó ni lójú wọn gbígbàgbọ́ rẹ̀ bá ṣe tó bẹ́ẹ̀ ni àdáhùn ló ṣe tó ọlọ́run bá lè kí lákì ó sànà wà nkọ́dá ìlà àwọn méjèèjì wọn tẹ̀lá sí ọlọ́run ba allah subhanahu wa ta'ala àwọn méjèèjì tẹ̀lá sí ọlọ́run ba azza wa jal watallahu liljabi watallahu liljabi anabi ibrahim lẹ́yìn gbà táwọn méjèèjì tẹ̀lá sí ọlọ́run ba tán tallahu liljabi ó fi ẹ̀kẹ́ rẹ̀ nílẹ̀ ìtọ́ ń pè ní aljabi
òun ni páríkẹ́ páríkẹ́ ní ìpínlẹ̀ àjẹ́bí páríkẹ́ ọ̀tún àtòsí àjẹ́bí ìlú jẹ̀bí ìlú páríkẹ́ kan páríkẹ́ ẹyọkan kọba àjẹ́ tọ̀sún kọba àjẹ́ tòsí páríkẹ́ ni so ọ yàtọ̀ sí jambo ẹgbẹ́ ni ìhà tí ó bá yìí ìhàlù láti bí wálẹ̀ ṣùgbọ́n ẹ̀kẹ́ onípe ní jẹ̀bí tó bá ti pé méjì wọ́n ni jẹ̀bí náà jẹ̀bí náà páríkẹ̀ méjèèjì tó wá tàbílá hù lè jẹ̀bí tí a ń pẹ́tẹ̀ bá fẹ́ du ẹran á fi ẹ̀kẹ́ rẹ̀ lílẹ̀ àrí tàbá ti fẹ̀gbẹ́ rẹ̀ lílẹ̀ á wá fi ẹ̀kẹ́ rẹ̀ lílẹ̀ á fi ẹ̀kẹ́ rẹ̀ lílẹ̀ láti ríbi fi du dáadáa so wa tala hu li jabi anabi ibrahim ti fi eke ismail nile lati du ai ala jabi itumaye ni wipe o ti fi iha anabi ibrahim o ti fi iha anabi ismail nile lori eke re to gbe nile ai jabhatahu ala jabi ai jabhatihi ai jabhatihi so ituma ni pe jabha iwaju face re ni eke lo fi lele li ajli an yabahu nitori ko fe du nitori ko le ba du nitori ko le ba du wa huwa la yara wajhahu leni ti o ni ma ri oju re se me ko easy baba fe du omo so easy ko to ma oju omo to fe du tó fi ẹ̀kẹ́ rẹ̀ lílẹ̀ nítorí kọ́ wọ́n bá máa rójú rẹ̀ ọwá kọjú rẹ̀ ó fẹ̀kẹ́ rẹ̀ lílẹ̀ ọwá kọjú rẹ̀ sílẹ̀ tẹ́sí pé kọ̀kọ́jú ẹ̀ sí ibi tí ó ti máa wò bá ẹwà dá ojú rẹ̀ kọlẹ̀ ó fẹ́ du torí kọ́ wọ́n bá máa wojú rẹ̀ torí àánú tọ́lọ́wọ́ ni dá dá sí ara bàbá àtọ́wọ́ fàjá alfárọ́jú minallahi ta'ala ìsípayá bá dé ọ̀nà àbáyọ bá dé ìgbàlá bá dé ọ̀nà bá sí látọ̀dọ̀ ọlọ́run bá lọ́sùnkánù tààlá ọlọ́run bá lọ́sùnkánù tààlá mú fọ́rọ̀jì omi wá fún anábì ibrahim fọ́rọ̀jì nítorí pé anábì ibrahim wà nínú dìkù àti kárù ó wà ní ìbànújẹ́ ó wà ní òfin pínpín ọmọ téèyàn dì pẹ̀lú gbó ọlọ́ba ìlúkẹ́wà dán ọdún kò dù allah akbar wallahi ìgbàgbọ́nlá ni òun gẹ́gẹ́ fún ẹ̀rọ náà tó ní kó fọwọ́ ara rẹ̀ dù ṣẹ́mà ikú ọmọ gan tó báyìí pọ́nà gan fún ẹ̀rọ pa gan ọmọ jóyàn lára yóò jóyàn lára àdẹ́wò ńlá ni ká tó máa sọ pé ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ lọ́nà tó wá fún ní kó fi gba ẹ̀mí ọmọ rẹ̀ tó yẹ pé ogbó ló fi bì àgbàlagbára ló fi bì ó lágbára o wọ́n ni fàjá alfárọ̀ jù minna lọ́yìn tààlà wà náà dẹ̀ iná hù ayá ìdárọ̀hìn ọlọ́run ni àwá pè é ipé ìrẹ́ ibrahimu wà náà dẹ̀ iná hù àwá pè é ayá ìdárọ̀hìn ipé ìrẹ́ ibrahim kọ́tùsọ̀ dákòtà rú ìyá alátọ́ọ̀lá o ti sọ lòlòlò o ti sọ àlá rẹ lòlòlò àti ọlọ́run bàtà pàwọ́ lójú àlá o ti mú sẹ o ti sọ àlá yẹn lòlòlò iná kàdàlí kàdàlí sí mùsùlùmí mọ wàá pamọ́ o ọmọ rẹ mọ pamọ́ mọ mú lọlé a tó wá fi àwọn nǹkan míì tó lóore a tó wá fi rọ́pò fún ọ iná kàdàlíkà lẹ́gẹ̀ẹ́sì mọ̀sílì ọlọ́run bá ní dájúdájú báwo ọlọ́run bá ṣe máa ń ṣẹ̀san fún àwọn tí wọ́n jẹ́ olùṣe dáadáa rèé bá a ṣe máa ń ṣẹ̀san àwọn tí wọ́n jẹ́ olùṣe dáadáa rèé a rí ilé ìlú sọ́tù sọ́fàt àyà 104 àti 105 sí 105 wà láyà sí ṣùgbọ́n kára ògùn min anna sikina in qalabat eh bàbá tó ṣe gíní bàbá tó já ọrọ kan bí bàbá tó já ìrọ kan bí bá máa fà sún náà ṣe máa ń ṣe nìyẹn
mo se ma nse niyan iso ku so dawo yan ba nso awon afa so lo je kini utanasi utamalesi baba ni wala ya sihru baba ni ko lala fi arara ko lala fi iso ku so ni ma da karahu ba'duhu inga ti awon apa kan na awon yan nso inga ta awon kan ma nso ni pe min anna sikina qalabat woni ba tare ibrahim fe ju bayi obe ka jabo ni obe ka yi pada sodi ni mo fe ju bayi se poju obe lo mu obe ka o kan yi pada si odi aba ni so ku so ni ora yi wala lafia aw anna ruqbatahu sarat jalidan sarat hadidan aw anna raqabatahu aw anna raqabatahu sarat hadidan abi oro kan tawon mi man so wi pe bi baba re se ndu bayi oro re kan dirin ni baba ni fabu ni won ni fabu baba ni so wa kale ha lo ma wa anna aw anna raqabatahu aw anna raqabatahu sarat hadidan abi kan tawon kan man so pe oro re pada oko oro re kan dirin ni wa nahwa dhalik atawon kami tutun jobe tawon yan so wala yasihu ma dhakarahu ba'duhum min anna sikina inqalabat aw anna raqabatahu sarat hadidan wa nahwa dhalik atawon ka tun jobe tawon yan so wa qawluhu qanitan woni gbonun olohun ba allah subhanahu wa ta'ala to so ninu aya yi pe qanitan woni alqunut gbonun alqunut ona dawamu ta'a ona ni kema telasi olohun ba ni gbogbo gba ki en je olu telasi olohun ba ni gbogbo gba en tan pe alqunut ni dawamu ta'a alqunut na si ni o man tuma si adua adua ga ti ma tan pe ni dua alqunut ni ṣùgbọ́n bíbí nínú ìtumọ̀ méjèèjì eré tó túmọ̀ sí bíbí ìwé náà ní kí ni dàwámù tọ́à ìmọ̀ tẹ̀láṣẹ̀ náà bá ní gbogbo gbà wàlìstìbọ̀rọ̀rùfíhá àdàkúnlé hàlẹ̀ àti kí èèyàn máa bá àdúà lọ láì dá àdúà dú nígbà kankan àdàkúnlé hàlẹ̀ ní gbogbo kọ̀ǹdíṣàn tí èèyàn bá wà nígbà tí ara bá dẹ̀yàn kamada ki adua batara batun niwa kamada ki adua in kada kamada ki adua in kauda kamada ki adua ala kulli hali gbogbo condition ta ba wa se pe to in to da gan fa adua awon adua ti nfe o na le ko mo ba je elekeji ko pe ama be lo ba lori dada to lo ba ba se fun abi dada yi olo mo je o ba je o ọlọ́mọ jẹ́ gídá dáa yìí mọ́jẹ́ òní bàjẹ́ ò mọ́jẹ́ òní àbúrú ò bákan náà a tún ọbẹ̀ lọ́wọ́ dáadáa yìí dákùnjẹ́ ọpẹ́ ò mọ́ wá ṣe ní orí ẹ̀dẹ́ fún wa ò járe mélòó ò dáadáa lọ́wọ́ tó ń ṣe fún wa ní àtúndé dákẹ́ àdúà káwọn sọ pé dàkejì tọ́pù ohun tiẹ̀ àdúà kíkankíkan ni pé ọlọ́mọba yí látara báyìí àwọn ọmọ nàìjíríà à ń pariwo sí wọn lọ́wọ́ bá lọ́sùn kan àtàwọn aládàkùn bá wa yí ìgbà yí padà ó lè ó nira lọ́wọ́ bá dákùn bá wa yí padà ìlú ò fararọ àti jẹ́ àti mú ó ti di wàhálà ó ti di nira ẹni tó kàn lọ́mọ níta ń bá sùn kọ́lá ń bá jí mà níta ń bá sùn kọ́lá ń bá jí mà ojoojúmọ́ ní nǹkan gbówó lórí sí irú eléyìí ọ̀sẹ̀lẹ̀ rí irú eléyìí àgbọ̀ rí kò sẹlẹ̀ rí látijọ́ tí ìyẹn ti ń múnú ìlú eléyìí eléyìí lágbára pọ̀ lọ́hùn tákùnrin àìsí kan ti ń lé ní 70,000 àkùnrin àìsí kan táwọn ará lásìkò yára àdúrà ní 7,000 naira lásìkò yára àdúrà 5,000 naira àkùnrin àìsí kan bàtí yóò dàsìkò jonathan ní lọ ní 7,000 8,000 9,000 lásìkò yára àdúrà 5,000 55 àkùnrin àìsí kan àkúráìsì ọ̀kan yẹn tọ 5,000 láà ń sọ yìí sí kọ́lá kí ọ̀dà kan mọ́wáì tí ẹ̀ bá kú 5,000 débi kí ọ̀dà aláìsì kan níṣẹ́ báyìí wọ́n níta fún yẹn èyí ó kú wálé padà ní méjìlá láti bá lágbo kan ní kí ọ̀dà agbára 5,000 sí káyọ̀ kan
asin rayo kan 5000 tele e wa na ni se bayi o na le ra se ba agbado te n pe 150 120 130 ba se ra agbodo mejo agbado kan niyan ni ki alagbodo mejo ni ki alagbodo mejo ni se ti mora lasi ti mora se lasi bo so boya je ni mora ona lo mo to ti da lule ni je ri yen 900 limira iki agbodo ike ai agbado kan o alagbodo mejo o iki ijoba alagbodo mejo 900 mora o 900 ni mora wa araru yi o araru yi o nigba kan 5 naira la agbodo rice kan o 5 naira la agbodo rice kan o tun won gan nigba won ni eh o tun won ni baye gan a tun so ko tun won gba yen na eh e da kun tun tolorun ba lo subhanahu wa ta'ala agbodo kan ni se je yan ba agbodo rice kan ni se sagbara ti ron ni ka bayi ko won ti won de tan so ye pe o le ani Allah wili Allah ba ra ko ma shaba wa de shaba wa de Allah ba Allah ba an ki o so do ri Allah ba Allah subhanahu wa ta'ala alelu mi ta agbara le alelu mi ta le pe alelu mi ta le saji ani bi ta le sa lo jo do ri Allah ba Allah subhanahu wa ta'ala lo dakun ma fi bi pa wa o ma fara ni wa o Allah ba ma fara ni wa o Allah jo kan so Allah ba Allah subhanahu wa ta'ala نعم ولي فهو مطيع لله فهو مطيع لله عن ابراهيم اولو تلاسي الله بعد ثابت على طاعته او سي جاني تو دو سيسين لوري لوري تلاسي الله بعد لوري ما تدي الله بعد او دو سيسين لوري مديم لها في كل حال مديم لها في كل حال نيكو بوي كو تو با وا ايمان تلاسي الله با ني اسي مان با لو بي ني كي كو لوري تلاسي الله با ان كان با لي فون ني يو تلا لوري تلاسي الله با لبا ان كان با تو دي فون ني لوري تلاسي الله با لبا بوبو كونديشن تو با وا اني تي او مان تلاسي الله با ني بوبو با كما أن ابنه محمدا صلى الله عليه وسلم يذكر الله على كل أحيانه أجابوا يسبي أمارنا تنجى محمد سبونا أمار نبي إبراهيم نيال أتو تقول دوريا نبي إسماعيل باي أتو الله سيدي أمار تجينا لون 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 تو يسبي نينو ẹbí anabi ibrahim ló ti jáde torí pé náà àwọn descendants anabi ismail kòlà anabi wa muhammad sallallahu alaihi wasallam ẹbí anabi ta bá tòótòótòótò ó dọ́dọ̀ anabi ó dáadáa anabi ismail ó dọ́dọ̀ anabi ismail gbọ̀n báyìí láì tàṣí so ọmọ anabi wa ibrahim ti ṣe muhammad sallallahu alaihi wasallam kí ẹtọ́ náà kọ́mọ bá ọmọ alálùbáríkà ọmọ dáadáa wọn ọmọ tí ọlọ́run bá ní kẹ́lá ò dárú ẹ̀ sorí ilé ayé ẹni tọ́lọ́wọ́ bá lè kẹlọ́ dárú ẹ̀rí inú àwọn ẹ̀dá òun náà ni yẹ́dù tó lọ́ ha àyàkú ní àhíyáni òun náà máa rántí ọlọ́wọ́ bá ní gbogbo kọ̀ndíṣẹ̀ tó bá wà ní gbogbo ipò tálẹ̀ ìbá wà báyìí máa rántí ọlọ́wọ́ bá lọ́ subhanahu wa ta'ala ni ó lè rántí ọlọ́wọ́ bá nàbì sallallahu alaihi wasallam hadithu tó gbélé ìwá hadithu tí ìyàwó ànábì gbà wà ní yàwá aisha رضي الله عنها اوان وقبا وا اللي تي افا الامام مسلم تون بي جادي نينو صحيح هو ني كتاب الحيض كتاب الحيض كتاب تو جين سورا نيبا كيني حيض ان كوسو ابو بني نعم باب ذكر الله تعالى حال الجنابه باب تو سو فاي بي غدا تي با وا نينو جنابه ايه اتو لي ما رانتي اولون با اتو ما رانتي اولون با نيغا تا با وا نينو جنابه باب ينا تي غي وا láàrin ìṣẹ́jú márùn-ún tó kù wọ́n ní ìǹkan ọmọ ẹ̀dá kẹrọ lọ́ha
time ba dide anabi ona ti olorun ba anabi ona ti olorun ba to ba dide wa in jalasa dhakara allah wa in jalasa dhakarahu tanabi bi anabi wa muhammad ba to joku yona ti olorun ba wa innama tanabi ba to sun tanabi ba to fe sun yona ti olorun ba to fe sun wa in akala tanabi ba to fe jeun yona ti olorun ba wa in qada hajatahu tanabi ba to fe se gbanse abo fe se yon anabi dhakara allah yona ti olorun ba fa huwa qanitun ana al-layli wan nahari olusin lohun bala nabi je oluran ti olorun bala nabi je eni ti man talasi olorun ba ni gugu ba ni ana al-layli lasikuru lawon asikuru anabi ama talasi olorun ba wan nahar to ba tun lo san na gugu osan anabi man du lati bi tele olorun ba allah subhanahu wa ta'ala nan sere bayi ouna ni awon eko ati awon awukose daada tolorun ba allah subhanahu wa ta'ala fe ki amu latara nabi wa ibrahim ati oma re nabi wa muhammad sallallahu alaihi wasallam kawa na lo igbesi aye wa bi won se lo kawa na le ri yonu olorun ba bi won se ri kawa na le ba olorun ba pade daada ba won na se pade olorun ba daada kaje ni ti o ma ran ti olorun ba allah subhanahu wa ta'ala ni gugu ba kasi je ni ti o ma te lati olorun ba allah subhanahu wa ta'ala ni gugu ba gugu condition da ba bara wa agbodo mo so pe afa ewo eni je ni ti nkan ba ni pere lokunrin fa enu mi ka do si won ni wa si ni ola pe to ba yo ba mi ni fa gugu da so yi ogo oro ka beru no ba lasiko ta wa yi a ma ro fu eni tabawa ni ko tabawa ni tonu to ba ye ka ni tan ah a ma de ro lohun ba gba ye sugbon lasiko yi eyin di omokunrin oto ndi omokunrin oto olohun ko si paju olohun paju olohun ba je so yi pe e beru eyan nigba mefa ke tun nigba meje ke tun beru olohun nigba ka ibo olohun di so be o puro olohun ni egberu eyan nigba meje ke tun beru mi olohun nigba kan olohun ba kan so pe olohun ba kan ma paye lase ka tun so olohun ni a waye so te ba n beru mi soro gbogbo awon esi ti o ma fo lele bayi to se pe esu yi ni esi yi esu to pe esu se kini esu n gbe si lenu esu lo n gbe nkan yen wa lo n gbe wa fun olohun ba ko so wa nbe láti kan sọ náà bàbá subhanahu wa ta'ala ẹni ká se pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹjẹ́ ká tẹ̀ jẹ́jẹ́ ẹjẹ́ ká se sùúrù ẹjẹ́ a máa tẹ̀lá sí ọ̀nà ọba ní gbogbo gbà àyè tẹ̀lá sí ọ̀nà ọba ní gbogbo gbà lẹ́fírí tí nǹkan fi lé fún wa bó ti lè wàlá ẹsẹ̀ yẹn pọ̀ gan lórílẹ̀-èdè yìí ẹsẹ̀ yẹn pọ̀ gan ìpààyàn nípa kópa ìtàjẹ̀ yẹn sílẹ̀ bá a ṣe ń gbọ́ báńdíìtì là ń gbọ́ kidnappers là ń gbọ́ ritualist àbí àwọn kan làwọn báńdíìtì àwọn kan ń pààyàn lọ bí ẹ ń pẹran àmọ táwọn ti fẹ́ fi fi pààyàn sí tiwọn kò tiẹ̀ lórí kò nídìí wọn kan ń pààyàn tiwọn ni báńdíìtì náà ń pè wọn àwọn kan làwọn kidnappers àwọn gbé yẹn ni wọn mọ wá béèrè ransom lọ́dọ̀ àwọn tó ní wọn mọ wá béèrè owó ńláńlá lọ́wọ́ àwọn tí àwọn tó jẹ́ bí rẹ̀ àwọn kan làwọn ritualist àwọn náà gbé yẹn ni táwọn náà bá gbé yẹn tán wọn lọ lo party àwọn fi sògùn owó àwọn kan tún bẹ́ẹ̀ náà kidnappers táwọn bá jiyàn gbé àwọn yọ pàtì àwọn lọ tà fáwọn òyìnbó ni lówó ńlá gbogbo ẹ̀ náà owó náà ni à ń wá náà ni tìrúpà ń wówó gbogbo aláfẹ́ gun mọ́tò ńláńlá gbogbo aláfẹ́ kọ́lé ńláńláńlá gbogbo ó dẹ pọ́síbù báwo ni pọ́síbù gbogbo gun mọ́tò ńláńlá kí gbogbo kọ́lé ńláńlá ó ní pọ́síbù gbogbo tá a bá lówó orí ayé ò lè ní ìtumọ̀ wà tí gbogbo a bá lówó owó ò lè wúlò mà nítorí fi ń wúlò ní bọ́lọ̀ ṣe ṣe lé ayé yìí gbogbo ara la fẹ́ gun mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m̀ àwọn mọ́tò 250 million 300 million iná ìlà ìwà iná ilé ẹ̀rọ ti rìn gbogbo nǹkan wá dàrú gbogbo ọ̀dọ́ yàwúyàwó owó jìbìtì yàwúyàwó àwọn ọ̀gá iléeṣẹ́ wọ́n yíwèé lọ́fíìsì wọ́n yíwèé lọ́fíìsì wọ́n fi ń kọ́lé ńláńlá wọ́n fi ń ra mọ́tò ńláńlá
tabari mato mi telumira tabari le telumira telumin telumin ko e mo o se salary e na mi to be ladu bukata tun bi ai awon ma re ile wi to lo ni won ile wi to won ni won lo won ni 350,000 naira per term gugu salary re gan to ba daju re ko gugu e ti spiti ko ti fi di jale yin yi we ni olorun ba ko sa na wa الله أبو سيد الله فهو هذا والله أعلم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته.